نستغفرك ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما أما بعد فإن خير الكلام كلام الله وخير الهدى هدى محمد صلى الله عليه وآله وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار أنا أقف الله سبحانه وتعالى أتركات جفون النبي صلى الله عليه وآله وسلم أنبي الله سبحانه وتعالى كي أباكي النبي صلى الله عليه وسلم وشي عليكم كاتجي فون أسواجه دا النبي صلى الله عليه وسلم كبا كي أمارا لياتي أمان صحابة أتبوغ بأمالي النبي صلى الله عليه وسلم تتدي أجنب بدا القيامة الله سبحانه وتعالى كي أمي وانا لنينوا أكي أكي وانا بقبوموا كشواني أمالي النبي صلى الله عليه وسلم لتي تواتي لدو في الدنيا والآخرة نيلي آياتي ني بانبا القيامة يجوكو واتالي بلو قلوم با الله سبحانه وتعالى هناني يجوكو الفقه يجوكو تي آتي من دعوة لكو نيبا إما نيبا باسي سنلوم با الله سبحانه وتعالى بلو أموري كياراوة إلي تي أكو نيشي بلو أدي سوكا idan leko watana nkan ti a ma fi mojuto nkan ti a ma nko wa nkan ta ma salaye ta ma ndara wa leko ni pare lana ona ni oro to ni se pelu oro adisokan oro to ni se pelu oro tauhid imolo won ba lokan sugba dan leko watuni a ma fi mojuto awon idaju esin باسي نيما نيبا إجوسي فلو با الله سبحانه وتعالى إلي تي كونيشي بلو أرو عدي سوكا باسي إجوسي فلو با بلو إمارا باسي إجوسي فلو با بلو نوكيكي باسي إجوسي فلو با الله سبحانه وتعالى بلو زكايو باسي إجوسي فلو با الله سبحانه وتعالى بلو حجو شيشي آوي بيبا بي عشين سويجي bi a se npegun bi a se yo jaka orisisi gbogbo awon alamari ohun ni a ma nko ni abe ima alfiq tira ti an ka fun idan leko yi ona ni tira alfiq almuyassar fi dha'il kitab wa sunna alfiq almuyassar fi dha'il kitab wa sunna الحمد لله يهديكم الله ويصلح بالكم تيرايني امانكا نون دالكوي الحمد لله يهديكم الله ويصلح بالكم تيرايني امانكا اون لا ما كالالي بيلو غلون با جل واعز اوجوي تا وا نينو تيراي ona ni oju owe 123 oju owe 123
ibe ni aba idanileko de ninu tirai ojo yin na ni a ti tesoaju alale yi pelu gan Olorun ba Allah subhanahu wa ta'ala awa ni abe kitabu zaka kitabu az-zaka eleti o nse kitabu eleketa ninu awon kutub eleti wa kosinu tirai ti won ko wa ninu tirai ti won pin awon oro ti won salayi si ninu tirai kitabu zaka ogba oro lori bi a se yo zaka oni awa labere ti ambalo a loju 123 ti atima bere ki kachira lale masala ti a bere si ma ka loju owe yi ona ni al mas'alatul khamisa al mas'alatul khamisa idajo elekarun idajo elekarun في الأموال التي تجب فيها الزكاة في الأموال التي تجب فيها الزكاة أقولتي أفي قلب المسألة الخامسة نينا وانتيرا مين واسوكي في الأموال الزكاوية وانتيرا مين تيرا فق تما فق بي إرو أقولي واسوكي في الأموال الزكاوية ona ni won gbe wa pelu akole ti akayi fil amwali lati tajibu fiha az-zakatu mas'ala ife ma salayi fo wa nipa awon dukia eleyi ti zakayi yo to joran yan nbe awon dukia ti o joran yan ka yo zakani ninu e fil amwal al amwal o je jamu fu mal nita n pe ni mal ohun naa ni awon dukia eleyi to wulu ta ma n kojo ti a ma fi n se oro eleyi ti a ma n kojo nile aye awon dukia wa awon naa n pe ni al amwal ti o je jamu fun al mal fil amwal nipa awon dukia allati tajibu fiha az-zaka eleyi ti o joran yan kayo zaka ninu e awon dukia to joran yan lo wa lori kayo zaka ninu e tolorun ba Allah subhanahu wa ta'ala ba jugo awon dukia yi fun wa to de pe iye gbedeke ti olorun ba Allah subhanahu wa ta'ala gbe kale wi pe awon dukia yi gbodo pe ki a to yo zaka lori e تجب الزكاة في خمسة أجناس من الأموال وهي ولي تجب الزكاة زكاة أجرايا في خمسة أجناس نبي أما إيران كمار من الأموال نينو أما دوكيا نينو أما دوكيا طلب الله سبحانه وتعالى بسفوا أما إيران مار أما إيران كمار نينو أما دوكيا ohun lo ti joran yan ki ayo zaka zaka joran yan ka yo ninu awon iran marun ninu awon dukia tolorun ba Allah subhanahu wa ta'ala ti o pese fun wa wahia awon kan mararun yen awon iran dukia mararun yen na la fe kai al awwal ala koko bahimatul an'am o joran yan li wa lori kayo zaka lori bahimatul an'am bahimatul an'am oni kala koko kino pe ni bahimatul an'am o ra ni kini wahiya al-iblu wal baqaru wal ghanamu wahiya al iblu wal baqaru wal ghanamu liqalihi sallallahu alaihi wasallam ma min sahibi iblin wala baqarin wala ghanamin لا يؤدي زكاتها إلا جاءت يوم القيامة أعظم ما كانت وأسمنه تنطحه بقرونها وتطؤه
بأظلافها كلما نفذت أخراها عادت عليه أولاها حتى يقضى بين الناس awon kan ton pe ni bahimatul an'am ona ni awon kan ti a fe ka uruko won yi al ibil ala kokon ni awon kan ton pe ni bahimatul an'am ona ni kini o rakunmi gbogbo eni kenin to ba ni rakunmi ti rakunmi yen to wo nisab ti rakunmi yen pe iye rakunmi to lorun ba lo subhanahu wa ta'ala ni teyan ba ni o ji joran ya kin ya zaka lori e tin ya ba ni ru rakun mi be ta sin pada ta n pada n bo wa lati mu alaye wa fun wa lori eleyi ba inshallah karim ni waju so nka la koko o na ni kin al ibil rakun mi nka le keji ninu awon ton pe ni bahimatul an'am o na ni kin al baqaru malu wal ghanam ele keta ni kin agutan agbo ewure gbogbo awon eleyi na pe ni alghanam agutan agbo ati ewure eleyi je iran nkan alakoko ninu awon nkan ti o jona ni wa lori ka ya zakat ninu e to je ta ba ni eye bi dukia to lo ba ri ga ba pese re fun wa ni dukia o jona ni wa lori ka ya zakat lori awon nkan wa yi awon kan meteta yi na npe ni bahimatul an'am bahimatu al-an'am ala koko ni al-ibilu rakumi elekeji al-baqaru eleketa al-ghanam elekeji ni malu eleketa ni agutan tabi agbo tabi ewure yaqalihi sallallahu alaihi wasallam nitori oro annabi kika tonu ba kon ba to so yi pe ma min sahibi ibilin anabi ni ko sene kankan to ni rakumi wala baqarin be ni ko sene kankan to ni malu wala ghanami be ni ko sene kankan to ni agutan abi agbo abi ewure la yuaddi zakataha ti ro ni be o wa yo zakati o ye ko yo ninu e ko sene kankan ti o ni awon eranko meteta ti a ka uruko won yi ko sene kankan ti o ni awon eran meteta ta a ka uruko won yi tawon eran yi si wo iye nkan tolo ba le tela so yi pe ti won ba ti pe ti won ba ti wo ka yo zakat ninu won ti o wa yo zakat ninu awon nkan yi illa ja'at yawm alqiyamati a'zama ma kanat wa asmanaha afi ko je pe awon eran yi won o wa lojo gbede alqiyama ti won ti tobi ju bi won se wa nle aye lo won o wa lojo gbede alqiyama ton ti sanra ti won ti tobi ti won ti sanra ju bi won se wa nle aye lo tantahuhu biqurunha awera yi won ma wa kan oluwo won pelu wo won won ma kan awon to ni won pelu wo won leni to se pe awon ranko awon ran yi o wa ni wiwa ti won ti tobi ju ba se wa nle aye lo rakomi yen o wa ni ti wa ti o tobi ju bo se wa nle aye lo ti o ti sanra ju bo se wa nle aye lo malu yen o wa ni iwa malu to tobi ju bo se wa nle aye lo to yi sanra ju bo se wa nle aye lo be ni agbo yen na agbota yen na ati ewure yen na tantahu bi quruniha won mo wa kan awon olowo won pelu awon iwo won watatahu bi azlafiha ma se wa kan won pelu iwo won be ni won tun ma gbon won male pelu bata ese won pelu ese won ma fi gori won male azlaf o je jamu fun zilfu zilfu awon eranko to ma ni bata ese awon eranko ti won ma se kini ti won ma ni ton ma ni bata lese ti bata yen wa ma nla ti ma no ti ese won ma nla en pa awon eranko kan be to sp ese won kin la bi esin esin ohun na ma ni bata lese sugbon bata yen o ni la awon eranko to ma ni bata lese ti bata yen wa la so awon ni bata awon ohun na ma pe ni zilfu jamiu re ni azlaf abi zuluf jamiu meji lo ni plural re meji lo ona meji lo ma ngba wa o le wa ni azlaf bo se gbe wa yi abi ko wa ni zuluf watatahu bi azlafiha awon eran yi won mo wa gun olu won male se npa so pe won ti sanra won de ti tobi ju ba se wa nle aye lo
iru ra komi yen yo mo wa gun olowo re lori mole leyin gba to ba kan to kan pelu owo tan to kan so abi malu na ni to na kan olohun yen to kan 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 pelu owo re tan abi agun tan ba gbo eleyi ti o ba ni wo tele olohun ba le tele da iwo fun lojo gbe dal qiyama won mo wa kan awon lowo won ti won ku won jo laye ti won si yo zakat ninu won won mo wa kan won to ma tin kan won be ni won mo gun won male pelu ese won won mo gun awon lowo won lori male pelu ba te ese won kullama nafadhat ukhraha ti won ba ti wa to ti eyo kokan tin kan olowo re ti si gun lori male ti alawo ko ba ti kan to kan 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 to gun lori male o gun koja elekeji ni o to kan ohun o to gun koja eleketa ni o to kan yo to gun koja kullama nafadhat ukhraha gbogbo ba se wa koja yen ti eleyi to keyin eleyi to keyin ninu won to ba ti koja tan aadat alayhi ulaha ala kokon yo to wa pada won to wa lo to be ton ba ti lo tan be ton kaluku won kan lo tan be ton si gun lori mole tan bayi ti eleyi to gbeyin ton na gun lo tan be be ni eleyi to wo se kini eleyi ti oje lawo kon yo to wa pada wa awon to ku na o tele won to tele be won to wa ma won to wa ma kan lo be won to ma gun lo be hatta yuqda bainan nas mo se wa ma se lo niyan fa won ni duro ti ton fi dajo laarin awon eyan mo se ma kan lo niyan ton ma gun lo titi won tun ma pada won tun ma kan won tun ma gun won tun ma pada won tun ma kan won tun ma gun won tun ma pada won tun ma kan won tun ma gun mo se wa ma kan lo niyan to si ma gun lori male lo niyan ti won fi dajo laarin awon eyan olorun ba le kela ko ma fi aje wa awon ti o kojo nile aye ni dukia ti ko le yo in to olorun ba le kela ko yo nbe awon na olorun ba le kela ko fi se ijiya fun to ko ma fi aje ti won je agbako fun lojo gbe dal qiyama tun o je inira fun lojo gbe dal qiyama olorun ba le kela ki o ma se wa be o in gale keji ninu awon iran dukia marun eleyi ti o joran ya kayo zaka ninu won elekeji ona ni kini o an-naqdan an-naqdan idan pe ni an-naqdan wa huma adh-dhahabu wal fiddatu woni ka tan pe ni an-naqdan owo mejeji na owo mejeji na kilo fi pe ni owo mejeji na tori pe owo ti won nara sipa nabi sallallahu alaihi wasallam ye iran owo meji ti won nara sipa nabi ni alakoko owo na ni adh-dhahabu wa huma mejeji la fe kai alakoko ninu mejeji adh-dhahabu owo na ni kini gold woman na owo gold lasikwa nabi sallallahu alaihi wasallam ninu nkan ta fi sowo ninu nkan ta fi sowo nkan meji ni won ma fi se owo nkan alakoko ni adh-dhahabu gold won ma lo gold lati fi se owo ti won na wal fiddatu nkan elekeji owo ni kini silver so owo ti won na lasikwa nabi iran owo meji na ni adh-dhahabu wal fiddatu gold ati silver wura ati fadaka awon iran owo mejeji gbogbo enikeni to ba ti ni won lowo abi eni to ni in to se dede won ninu awon owo ti anana ta si pada salaye inshallah al-karim so ti o ti pe iye onka abi gbedeke tolo ba ni kala gbe kale wi pe yan o ni ti o fi je oran yan ki yan yo zakat ninu e to ba ti pe eyan gboro yo zakat ninu awon owo mejeji kadhalika ma yaqum maqamahuma من العملات الورقية المتداولة اليوم وكذلك ما يقوم مقامهما من العملات الورقية المتداولة اليوم لقوله تعالى والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم سورة التوبة الآية الرابعة والثلاثون won ni bakan naa ni awon ti won to duro nipo awon owo mejeji awon owo mejeji ta daruko yi owo gold ati owo silver ituma ni pe dinar ati dirham dirham ati dinar dirham ati dinar owo gold ati silver ni owo gold na pe ni dirham owo silver na pe ni dinar
awon wo mejeji eni to ba ni won lowo to pe iye nkan t'olorun ba de kela ni a eyo ni ti o jona ya kin yo zakat ninu e en to ba ti ni won abi o ni lowo owo mi na awon owo mi na ti won se kini ti won ropo awon owo yi wa kadhalika ma yaqum maqamahuma bakana ni kin en ni lowo awon owo ti won se kini ti won replace awon owo mejeji من العملات الورقية نينو او ووتا ناتو جي او بيبا او ووتا ناتو جي او بيبا انو اي نكيني او وو نانجيريا وا ابي سو تينا باني او وو ينا تو جي او بيبا ابي او دولار ني ابي او پانس ني ابي او ريالي ني او وو بيبا او بيبا كورنسي نوكويني العملات الورقية من العملات الورقية المتداولة اليوم نينو آمو وو بيبا إلي تي آه او جيغيني إلي تو كاري لاو جوا لديوني تو اسبي او تو قبجو تي آمو ينا تو كاري جو لاو جوا اونا يو بيبا لقاله تعالى نتوري بولو لو با الله سبحانه وتعالى تو بي والذين يكنزون الذهب والفضه اولو با ني awon ti won ko owo gold ti won ko gold ati silver jo ti won ko jo ege bi dukia wala yunfiqunaha fi sabilillah ti won de na soju ona olorun ba allah subhanahu wa ta'ala leyin ti won ko jo tan won wa na soju ona olorun ba allah subhanahu wa ta'ala fabashshirhum bi'adhabin alim ire adabi ma fun won ni ru bi pe won je iya ile te iya ile ta ile ru lojo gbe dal qiyama lori nkan ti won se yen ari no so tu tauba aya 34 wa qawlihi sallallahu alaihi wasallam ati gboro annabi ya tonu ba kan ba to so pe ma min sahibi dhahabin wala fiddatin la yuaddi minha haqqaha illa kana yawm alqiyamati sufihat lahu safaihu min narin فأحمي عليها من نار جهنم فيكوى بها جنبه وجبينه وظهره كلما بردت ردت له في يوم كان مقداره 50,000 سنة أنا بني ما من صاحب ذهب ما من صاحب ذهب أنا بني كسيني ككتوني وغود kò sẹ́ni kankan tó ní gold gẹ́gẹ́ bí dúkìá wàlá fíldọ̀tìn bẹ́ẹ̀ ni kò sẹ́ni kankan tí yóò ní silver gẹ́gẹ́ bí dúkìá láyò adìmín ha hakọha tí ó wá yọ intọ́jẹ́ yìí wọ rẹ̀ tọ́nà ọba àdékẹ́lá ní kéèyàn yọ fún ọlọ́run ọba lọ́sùn pánà tààrà kọ wá yọ nínú àwọn owó yìí ilà kánà yọ mọ̀kíyàmọ̀ tí sufi hatlahu sọfá ihuminari àfikọ́ jẹ́ sí pé tó bá díjọ́ gbé dàkíyàmà àwọn góòdì àti sílvà tó kójọ lówó yìí wọ́n ṣe kí ni wọ́n sọ wọ́n di wọ́n sọ wọ́n dà ẹgẹ́ bí slate wọ́n sọ wọ́n dà ẹgẹ́ bí irin eléyìí tí wọ́n fẹ́ àbí pákó eléyìí tí wọ́n gbẹ́ tó fẹ̀ mìnárìn látara iná wọ́n sọ wọ́n di irin iná eléyìí tí wọ́n ti gbẹ́ tó ti fẹ̀ eléyìí tí wọ́n ti fẹ́ naam ẹ̀hẹ́ eléyìí tó ṣe pẹrẹsẹ ẹ ṣeun pẹ̀lú yorùbá tẹ yá mi yẹn wọ́n sọ di in tó ṣe pẹrẹsẹ wọ́n sọ di nǹkan tó ṣe pẹrẹsẹ látara iná tó ẹsẹ pé wọ́n sọ di iná tí ó wá di irin tó ṣe pẹrẹsẹ látara iná fa uhmiya aliha fi nari jahannam lórí rẹ̀ wọ́n wá gbé irú ẹni bẹ́ẹ̀ ẹni tó ní àwọn nǹkan yìí wọ́n wá gbé wọn sórí àwọn irin iná yẹn tí wọ́n ti ṣe ní pẹrẹsẹ yẹn wọ́n wá gbé wọn sórí ẹ̀ ibẹ̀ ni wọ́n ti wá máa dáná jó wọn ibẹ̀ ni wọ́n ti máa dáná jó wọn òun náà ni wọ́n máa fi jó wọn wọ́n gbé wọn sórí ẹ̀ wọ́n jù wọn sí orí rẹ̀ tí wọ́n máa wá fi jó wọn
ninu na jahannam fa yukwa biha jambuhu won ma wa fi lo won ni egbe bi ayonu won so won di irin to se perese ti o wa gbona ti o pa awon gold yen awon silver yen ti yan ko jo nle aye ti o yo ewo tolorun ba ninu e in tolorun ba le ka ni ko yo fọlorun ba Allah subhanahu wa ta'ala ni zakat ninu e won so awon nkan yen di irin perese eleyi ti won ti wa so di ina ti o ti pa won wa gbe awon ti won ni won sori awon nkan wa yi won ma fi jo won fa yukwa biha jambuhu won ma wa fi lo won ni egbe won ma fi ma won ni egbe wajabinuhu bakana won ma fi ma won ni pari eke jambu egbe bayi na npe be jabinu pari eke o na npe be so won ma wa fi ma se fi ma won ni egbe be no ma fi ma won ni pari eke wa dhahruhu بين وما في ما ولي كلما بردت بوبوغبا تي او با تي نتوتو ردت له ووتو ما سيغيني ووتو ما سو دي نا پادا ووتو ما سو دي بيغبو نا پادا ووتو ما تي بونو نا تي تو ما بيغبو نا پادا تي با تي نتوتو ووتو ما سو دي نا تي تي پان بو شو ما في با وان ني اكي وما في جو وان لكي won ti ma fi jo won ti ma fi lo won ni egbe ateyin lo niye fi yawmin kana miqdaruhu 50000 sana ni ojo to je si wipe odi won ojo kan lojo na lohun odi won ojo kan ojo gbedal kiyama ka to le so wipe ojo kan pe lojo gbedal kiyama odi won re 50000 sana 50 years ile aye ni ede lojo gbedal kiyama 50000 50000 sana 50000 years ke se 50 years o 50000 years tale le 1000 years gan le aye chepa chepa la fin lo 100 nsin abi chepa chepa le mi awon eyan fin gun to fin wo 100 nsin awon ara jo ni saba mo ri lo nisin bayi النبي صلى الله عليه وسلم يقول أعمار أمتي بين 60 و 70 النبي ني أجو ري أنوا إجو مي أني توبا داك باتونا باري كابا لا لاني نينو لاني 60 و 79 so لقو لقو أنوا ألوما النبي صلى الله عليه وسلم أجو ري تقو لقو أما لتو ما فتو في مجال لا يني كتيك بغور ودو nita wa nso yi ojo kan lojo gbedal kiyama o se ride 50000 years ile aye 50000 years ile aye o lo ese se ride ojo kan lojo gbedal kiyama bi o se wa ma di ya ninu nani e latara nto kojo ti ona soju ona olohun ba allah subhanahu wa ta'ala bo se ma fi jo ni e ti ba tin tutu won to ma da pada sinu na yo to ma pon pada won to ma fi jo legbe won ma fi jo leke won ma fi jo leyin Allah bari ka ko ma fi ya jewa Hadith wala ko ti aka ninu ta fi bere dan leko yi Hadith wala ko ti akoka nigba ti a bere dan leko yi iye ni Hadith ti Al-Imam Muslim to gba wa ni min Hadith Abi Hurairah wa gba wa ninu Hadith ti Abu Hurairah gba wa ni Hadith 987 ele ti atoka yi na bayi ele ta to kata yi na nisin alima muslim na to gba won na wa ni inu hadithu ti afa wa bu ile to gba wa na bakan na ni hadith 987 yen na ni hadith to gun ni hadith yen gun ga so ninu ana tin yo awon bi ti won fe lo lati fi seri na tin yo fun wa in kale keta ninu awon iran owo ìran dúkìá tí ó jọrọ yẹn káyọ zaka nínú ẹ òun ni urudu tijaro urudu tijaro òun náà mọ̀ ń pè ní zakatu urudu tijaro zakatu urudu tijaro alákọ̀ọ́kọ́ yẹn la mọ̀ ń pè ní zakatu bahimati lan'am zakatu bahimati lan'am ẹlẹ́ẹ̀kejì la mọ̀ ń pè ní zakatu naqdain zakatu naqdain zakatu naqdain òun la mọ̀ ń pè ẹlẹ́ẹ̀kejì ẹlẹ́ẹ̀kẹta la mọ̀ ń pè ní zakatu urudu tijaro àwọn intanta tá a fi ń sọjà àwọn ọjà wa tá a ní nínú store nínú shop
ni warehouse awon oja yen dukia wa ni ayo zakai lori e eyan kan ni se bayi oja tin ta aluminium lo nta ati profile aluminium ni ati accessories e ni nkan to nta yen ohun ti e arodu tijaro re ni eni kan into nta ohun ta tire moto ni elumin ta tire okada elumin ta party keke maruwa elumin ta party okada elumin ta raisi elumin tewa elumin ta ogun elumin ta bata elumin ta so elumin orisisi gbogbo awon nkan ta nta yin to je oja wa yin ona pe ni urudu tijara ama yo zakanu ti ena to na ba pe ti gbogbo oja ta ni lori gba yala eleyi ti a ko sinu shop ni abele to wa ni warehouse ni abele to wa ni store ni abele ti obi ta ba ko oja yen si ti oja yen to ba ti le pe iye gbedeke ti zakawo ama yo zakanu oja yen won ona pe ni urudu tijara wa hiya kullu ma وعد للبيع والشراء لاجل الربح لكاتك بني عروض التجاره هنا ني كل ما اعد هنا ني غوغو اجا الي تي اتي بريبير الي تا پالما للبيع فونتيتا اوان اجا تا تي پالما بي افتا والشراء فونتيتا تي ريرا لاجل الربح تور با اف جيري مبه سو ان تان بني عروض التجاره ني اجا تي ashi kini oja ti a ti ta ti prepare pa fe ta kawo yan wa ara lo wa ka le ba jere nbe gbogbo to ba wo ko ja yen je gbogbo oja to ba wo ko je to ba je si pe oja yen a fe ta kawo yan wa ara ka wa ji ka le jere nbe ni ayo zaka lori e liqalihi ta'ala nitori gbo lo ba allah subhanahu wa ta'ala so pe ya ayyuhal ladhina amanu ya ayyuhal ladhina amanu olo ba ni mo pe te gbagbo lududu anfiqu min tayyibati ma kasabtum olorun ba ni enna ninu awon nkan to mo eleyi ti e sikini eleyi ti e kojo eleyi te ni ninu awon nkan to mo te ni te kojo ni dukia en e sikini enna ninu e yo zakanu e folorun ba allah subhanahu wa ta'ala ya ayyuhal ladhina amanu olorun ba lawon to npe to n ba soro awon na lawon to je olugbagbo ododo anfiqu min tayyibati ma kasabtum enna ninu awon nkan to mo eleyi ti e se kini eleyi ti e kojo ni dukia ari ninu suratul baqara aya 267 faqad dhakara ammatu ahli alilmi faqad dhakara ammatu ahli alilmi anna almurada bi hadhihi alayati zakatu urudi tijara wani gbogbo awon onimimo gbogbo awon onimimo ni won se kini ni won salaye wi pe nkan to lohun ba le kelagba lero pelu aya ta kai ona ni zakatu urudi tijara ona ni zaka awon nkan owo wa won ni lohun ba le kelagba lero nkan le kerin alhububu wathimaru ninu awon dukia ti eyin oni ti o joro yen keyan yo zaka ni ori e ona ni alhububu wathimaru awon nkan onikoro ewa ni raisi ni agbado ni oka ni jero ni gbogbo awon nkan beye wheat ni ai soya beans ni kile to pe eh soya beans ni gbogbo awon nkan tan pe gbogbo awon nkan bayi awon nkan onikoro na pe ni hububu eni to ba ni hububu to ba ni awon nkan onikoro yi yoyo zakalori wathimar bakana isu eso eyan logede eyan ni mango eyan ni agbaluma eyan ni agban eyan ni apple orisisi gbogbo awon eso yi ti zakawa wo to wo gbedeke ti olorun ba le ka so yi pe ti o ba to agboro yo zakka ninu e a yo zakka nu awon kan yen na o di nkan elekere elekere bayi elekere nkan elekere ni nkan meji la kojo sabere alhububu والثمار ون الحبوب هي كل حب مدخر مقتات من شعير وقمح وغيرهما
woni o na ni gbogbo nkan oni koro eleyi ti akopamo ti anje eleyi ta ma nkopamo ta ma nje so yala awon nkan to ni se pelu oka baba agbado ni o abi nkan to ni se pelu wheat alqamh min sha'irin wa qamh wa ghayrihima atawon kan mi to yato sawon kan mi ta so yi ta karuko won yi erike mo ti daruko e wa abi mo ti daruko orisisi awon kan to je awon kan oni koro wa thimari wani okay mo ti kan yetan alhububu hiya kullu habbin mudakharin muqtatin min sha'irin wa qamhin wa ghayrihima yen yobe wa thimaru ni ta wa npe ni athimao ni ta npe ni esho hiya tamru wa zabibu ona ni kini ona ni tamru atamru a kile npe ru kore dabinu wa zabibu ati zabibu grape ti o ti gbe na npe ni zabibu لقوله تعالى نتوري بولا نوما بالله سبحانه وتعالى سوبي ومما اخرجنا لكم من الارض باكنا اتي نينو اوان اتي نينو اوان نكان تا مو جادي فون يي نينو لي اتي نينو اوان نكان تا مو جادي فون يي نينو لي ايو زكا نينو اوان نا اري نينو سورة البقره ايه 267 اري بي ايه تي اكاتله كان so ninu surah al-baqara 267 na ni abi so o tun so bi aya yen gun olorun ba le ke la nka ninu aya 267 ninu surah al-baqara yen awon kan ta yo zakat ninu e olorun ba le ke la nka fun wa so won ka wa mu awon kan tun se dede ni ti won fi ba wa soro so e ri e ni won mu wa won yo ninu e fa bimma akhrajna lakum min al-ardh ati ninu awon kan ta mu jade fun yin ninu le e yo zakat lori yen na وقوله تعالى اتبعنا بسوكي واتو حقه يوم حصادي شارون تي هو ندي حلول الحول تريك ما جا ميجي نادي بفون زكا يو زكا اوني شرط ميجي على كوكا اوني نكيني بلوغ النصاب كي زكا يا كي او وتا يو زكا دوكي اتا يو زكا نو كوك بي نصاب وتولم بارك بي كالي gbedeke tọlọrun ba le gbagbe kale yi pe ta ba ti ni ni dukia agbodo yo zaka nbe o na pe ni kini o na pe ni nisab an nisab so bulugh an nisabi wala la koko bulugh an nisab ki owo wa ko pe ki dukia wa ko pe nisab o gbedeke tọlọrun ba le gbagbe kale ma je ma la oko ni elekeji ona ni hululul haul ona ni ki odun kan wa koja lori e ki owo wa nigba to gbe zaka yen ko wa di pe ohun yen odun kan yipo lori e ko si se kini ko si ja wale ku ni iye ti zaka wo o ti dore yen ka yo zaka me so zaka kan wa nbe to yes pe ohun ti e mo je mu ti e ohun na ni kini o ohun na ni bulughun nisab ki o wo nisab elekeji ohun ni bi ko je kini ko je si pe o ti to kore o ti to se kini o ti to kore so to ba ti to kore to ba ti di pe nkan oko yen ti di nta le kore ohun ni ma je mu elekeji ohun ti e ko ni iko podun kan ti mo ba da ko nisin bayi oko ti mo da osu laarin osu meta na ni yo fi to kore ti osu meta yen ba ti pe ti nkan oko yen ba ti to ba ti gbo ti nkan oko yen ba ti to ko to ba ti to kore mo wa kore re mo wa wo o wa pe gbedeke o ti pe gbedeke tọlọrun ba le kan ni ko pe mo gboro yo zakat re laarin osu meta yin to fi pe yen ko ba je olosu kan na ni ko ba je si pe nkan oko yen nkan olosu kan ni leyin osu kan yen nkan yo to kore yo to harvest ni ohun ibo npe so yo ti to nkan to se harvest teyan ba ti harvest yen teyan ba ti kore oko yen so to si pe ni sob to pe gbedeke tọlọ ba ri ka pe gbe kale agboro yo zaka nbe ohun ni ko podo kan olorun ba le ka so pe wa atu haqqahu olorun ba ni eyo iwo nkan oko yin yawma hasadihi lojo ti e ba kore oko lojo ti e ba harvest ari ni suratul an'am aya 141
وقوله صلى الله عليه وسلم اتبونو النبي تو سو فيما سقط السماء نينا ولا اي تا سي مبا فيما سقط السماء النبي ني نينو اوان نكان اوكو تو يي بي اوجو لورو سي اوجو لورو سي تا وان كان يي في كيني تان في دغبا تي وان في وو تان في سو تي وان في سو كوري تان في تو كوري النبي ني فيما سقط السماء تو با جي سي بي اي في يو زكا نينو اوان نكان اوكو تو يي بي اوجو لورو سي eh walayun ati awon omi tolorun ba le kala mu jade ninu le omi yen lo san si to fi ko dagba kana aw kana athariyan aw kana athariyan so abi o je kini athariyu aw kana athariyan e ka tan pe ni athari o na ni nkan oko to je si pe fun ara re lo fa omi mu lati le lai se pe awa la fomi se kini awa la fomi irrigate e te pa wa la wet e pelu omi ke se pa wa la bomi rin a bomi rin ohun lo fa omi mu lati le so yala ojo loro si ni to ba je pe ojo loro si abi omi iseleru ohun na lo san lo sinu awon nkan oko yen ti won fi tan fi dagba abi ohun lo fa omi mu fun ara re in to ba nkan oko to ba fa omi mu fun ara re npe ni athariyu so nam eleyi bayi anabi ni to ba je pe iru awon be ni iru awon nkan oko be ni fima saqati samau wal uyunu aw kana athariyan al ushu anabi ni ti e ba kore oko yen tan to ti wa pe ni sob e da si mewa e da gbogbo nkan oko yen si mewa e wa yo ida kanu da mewa yen lefi yo zaka so ye abi so ye so gbogbo nkan oko ti e kore re ye e wa wo igba ti te sa kesi te ye wo e ri pe o ti pe gbedeke tolorun ba re kela ni ka yo zaka ninu e to ba ti wa pe abole so tori pipe na ni to ba ti le pe abole gbogbo oye to ba ti le pe lo soke o ti ye ba nisin to ba ti pe lo soke be so bi ba se npo si bi ba se npo si leyin igba to ti pe a wa da gbogbo e si mewa ona mewa ida kanu da mewa yen layo la fi yo zaka gbogbo nto ida mesan to ku titi wa ni wa fi ma suqiya bin nadhi sugbọn to ba je si pe ele to je pe awa ni a irrigate e awa la wet e pelu mi awa funra wa la se wahala lati lo wa omi ta mo fi fu wet e keje pojo loro si keje pe omi iseleru keje pe lo san sibe ko se pe o fa omi mu lati le funra ara re awa la bomi wet e nisful ushri wa fi ma suqiya bin nadhi nisful ushri ohun ti e inu dakanu da mewa yen ta ba dagbe si mewa a wa ko idakanu da mewa yen idakanu da mewa yen a to wa da si meji idakanu da mewa yen a to wa da si meji idaji idakanu da mewa yen la wa fi yo zaka o tumo si pe ida mesan atabo ni o mo je ti wa so clear mi hadithu ti o salaye le bayi ohun naa ni hadithu ya Imam al-Bukhari تمقبع واني حديث 1483 من حديث ابن عمر رضي الله عنهما لنو حديث عبد الله يوم عمر بابا ولو باكو يوري سواتي باباري إلي كارون ولا لا في باري المعادن والركاز المعادن والركاز يونا وان كتي اجونا ايا اوان دوكي اتي يوني تجونا ايا لاتي يوزاكارينو ونا المعادن والركاز وني المعادن يتنقب هي كل ما خرج من الأرض مما يخلق فيها من غير وضع واضع مما له قيمة كالذهب والفضة والنحاس وغير ذلك وني كتنقب وني كل ما خرج من الأرض يتنقب المعادن وني ببون كتي إمن جادن نولي gbogbo nkan ta ma n wa jade ninu le mimma yukhlaqu fiha ninu awon nkan oro awon nkan alumani tolorun ba le kira da sinu le min ghayri wad'i wad'in ti se pe nikan kan lo gbe sibe
ti se pe nikankan ohun lo lo gbe sibe mimma lahu qima ninu awon kan to je pe won value won ni kini won ni value ka dhahabi gege bi gold en pe gold ninu awon kan ta ma wa nu le ni ki de se baba la nikan ni o gbe sibe abi lo gbe sibe so o si ni value wal fiddati ati silver ninu awon kan ta ma wa jade ninu alumani le na ni wan nuhas wan nuhas ati copper copper ninu awon kan ta ma wa jade ninu le na ni to je pon lohun ba lo da sibe so wa ghairi dhalika ati awon kan mi to yato si awon kan mi to yato si na to po bronze wa nbe so awon kan mi na to wa abi bi tin abi ori si awon kan be to je awon kan alumani ninu le ti a ma wa jade ninu le tọlọrun ba le kira da sinu le to si je awon kan ti o ni value warrikazu woni kan tan pe ni arrikazu huwa ma yujadu fil ardi min dafa'in aljahiliya ona la won kan to ye si pe a ma ri ninu le to je pe ta ba gbele a ri min dafa'in aljahiliya ninu awon kan ti awon ara asiko jahiliya tan ti bo mole lasiko yen won ti bo mole to je pe ta ba wa gbele a kan kan ni pe ah nkan ta won kan won kefiri lasiko jahiliya tan ti bo mole ninu awon dukiya won lele yi o so ina iru nkan bayi na npe ni arrikazu huwa ma yujadu fil ardi min dafa'in aljahiliya wa dalil wujubi zakati fil ma'adini warrikazi umum qawlihi ta'ala eri to wa to ka si ijoran yan ka yo zakat ninu awon kan alumani ninu le ati awon kan ti awon a kefiri lasiko jahiliya ta ti ri mole ta pada wa wu ta ri ninu le eri ni ori yen ohun na ni oro lohun ba lo subhanahu wa ta'ala to kari gbogbo àwọn nkan tí a ṣàlàyé yìí ọ̀rọ̀ ọlọ́run ọba tó kárí tó jálẹ́jàkó tó sọ wípé anfiqu min tayyibati ma kasabtum wa mimma akhrajna lakum min al-ardi ọlọ́run ọba ní ẹ̀nà nínú àwọn nkan mímá eléyìí tí ẹ ṣiṣẹ́ rí eléyìí tó pẹ́ kójọ ní dúkìá wa mimma akhrajna lakum min al-ardi àti àwọn nkan tá a mú jáde fún yín láti inú ilẹ̀ àtàwọn nǹkan tá a mú jáde fún yín láti inú ilẹ̀ ẹ rí i pé wà mímọ àkọrọjìnà lákòmìnà àrùn yẹn a lò ní dẹ̀lílù àwọn nǹkan ọ̀gbìn àbí lẹ́ẹ̀kan so kí wá ṣe nǹkan ọ̀gbìn ní nǹkan tá a mú jáde fún yín láti inú ilẹ̀ nínú ẹ̀ náà làwọn kìí sàwọn nìkan làwọn nǹkan tá a mú jáde láti inú ilẹ̀ nínú ẹ̀ náà ni gbogbo àwọn nǹkan àlùmọ́ nínú ilẹ̀ tá a sọ yìí nínú ẹ̀ náà lọ wà ló fi jẹ́ sí pé wà mímọ àkọrọjìnà lákòmìnà àrùn yẹn so dẹ̀lílù yẹn wà áàm fún gbogbo àwọn nǹkan tó bá ṣe jẹ́ àlùmọ́ọ́nì inú ilẹ̀ tí máa ń jáde láti inú ilẹ̀ tó ẹ pọ́nlọ́wọ́n bá lè kílẹ̀ ní mú jáde fún wa láti inú ilẹ̀ a rí nínú sọ́rọ́tù ìbákọ́rọ̀ ayá 267 tá a sọ lẹ́ẹ̀kan yẹn náà ni kọ́lá ní imáàmù kùrùtùbí yìí fi tẹ̀fsìrì yìí alimáàmù kùrùtùbí wọ́n sọ nínú tẹ̀fsìrì wọn pé yá a ní annabat wọ́n ní nǹkan tó túmọ̀ sí òun náà ni annabat walmaadina warrikaza ati awon almaadin awon nkan alumani ninu ile warrikaza ati awon nkan ti won ti rimale lati asiko jahiliya ta wa yese wa nwule kan nisin waliqalihi sallallahu alaihi wasallam ati nitori gboro annabi ki atona ba kan ba to so pe wa firrikazi alkhumusu annabi ni ninu awon arrikaz to ba je pe nkan ta wu ninu ile ninu awon nkan ta ti rimale lasiko jahiliya ni in ta yo ninu e alkhumusu ohun náà ni 1 over 5 ìdá kan nù dá márùn ohun la máa yọ nínú ẹ̀ gbogbo nǹkan yẹn tá a bá wúnu lẹ̀ yẹn á dá sí márùn ìdá kan nínú ẹ̀ láàfin yọ zaka mẹ́rin tó kù máa jẹ́ tiwa wà á jì máa ti ummatu aláwọ̀ ojú bí zakati filma àdé àwọn ẹnu àwọn onímọ̀ kò àwọn onímọ̀ panukọ̀ wọ́n fẹnu kò lórí wípé ọ̀rọ̀ yẹn ní ká yọ zaka filma àdé nínú àwọn nǹkan alùmọ́ni ilẹ̀ ọ̀ràn yẹn ní káyọ̀ zaka nínú ẹ̀ so ibi tí ìdánilẹ́kọ̀ọ́ wa talẹ̀ ibi tí ó parí sí náà lílé báyìí bí àwọn ilé ta'ala torí pé masala tí a ń kábọ̀ ibi tí ó parí sí lílé báyìí ibi tí ó parí sí ibẹ̀ ni adé yìí ibẹ̀ náà láti parí ìdánilẹ́kọ̀ọ́ sí inshallah kerim tó bá di ọjọ́ mẹ́jọ ọlọ́ba kó ṣáájú ọjọ́ mẹ́jọ lọ a máa bẹ̀rẹ̀ láti bi almasalatu sadisa masala ẹlẹ́kẹfà ibẹ̀ láti bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ so ó túmọ̀ sí pé lálẹ́ yìí nǹkan tí láǹfààní àti ṣàlàyé nínú ìdánilẹ́kọ̀ọ́ yìí òun náà ni àwọn ìran dúkìá márùn-ún tí ọlọ́run ọba lọ subhanahu wa ta'ala tó ṣe lọ́ràn èèyàn kí ayọ̀ zaka nínú ẹ̀ alákọ̀ọ́kọ́
ona ni kinyo ona ni bahimatul an'am elekiji ona ni an-naqdan eleketa ona ni urudu tijara elekani ona ni al-hububu wa thimar elekan ona ni al-maadinu wa rikaz so awon kamara nuye ona la awon kati olorun balika la se lorun e kayo zakani nu enu awon dukiya so lorun balika pe se fo wa ada se mu e ri gugu e wa so abele won ba Allah subhanahu wa ta'ala aki usawana ni eru ti o le mayo zaka ala joko solomon ba olorun ba ki o bo asiri wa olorun ba ko ro wa loro aki o si je ki a le na si ojo na olorun ba Allah subhanahu wa ta'ala gugu awon ya wa ti won ni sugba ti won se kini ti won yo iwo olorun ba nbe ti won sa hun ti won na soju na olorun ba Allah subhanahu wa ta'ala ti won yo nto olorun ba pa won la se kan yo olorun ba mo se ba fo na mo wo olorun ba mo se ba to won sona wo olorun mo se je kan le tuba wo ki won ba di iya ati ipalara fun won lojo gbe al-qiyama ati nira fun won lojo gbe al-qiyama wala ay ko meji olorun ba hada wallahu a'lam subhanaka allahumma bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk wa assalamu alaykum wa rahmatullahi wa barakatuh.